أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله الداهم الحي القيوم الذي دهى الأقاليم واختار موسى الكليم وسمى نفسه الرحمن الرحيم ثم صلاة الله تعالى وسلامه على خير خلقه محمد البشير النذير السراج المنير صلوات الله تعالى عليه وعلى آله وأصحابه ومن والاه ثم أما بعد إخوة الإيمان فسلام عليكم ورحمة الله وبركاته أدوكفون ألون أدوكفون لك سيبي سوا كافلا وليأتي الكيمبا سيكون الحمد لله رب العالمين oba to fun wa lanfani lati to pade to teswaju ninu akole afawani talbis iblis fawa ibn al-jawzi al-baghdadi abul faraj is tani confusion ruju isu nibi ta fi kosi ni je dogun oba ti o seyun ni ni asoma abi agbo fun wa na ta ngbo olorun adupe fun won lori e o tori pe afani to fun wa yi afani pe o si yonu si ta si seyin oni ta se na fi ni te siwaju olorun abi o ma sai gba lowo wa o olorun jo ma dalu wa laya olorun da ko ma se ni iranu ma se ni regbe Olorun se ni ti wo lo bale ki lo te wo gba lowo wa ni ijosi ara do ni ti nso ati awodu ta ngbo Olorun ko ba se kun jati ke fanabi sallallahu alaihi wasallam wa liro dono olu kilo fa won alagidi awon alai gboro awon eleti didi ti oba le ki ola ni ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى بصرهم غشاوة سو انزي بي اتي اوكا اتي تي غران وا ايان تي نو تي شيطان وون تاي باكا نا ني اي تي وون في ريران تي نجا اوجو ريران غان تو تا في ريران رو دودو البصيره اوجو نو الله لا تفي بي بو تفي بو afi didi won lokan afi di won leti tori pe won sa igbagbo solohun ba le ki ola e ba wa n pari wo dodo oro ti pe lataro ti le ofisu dola dotola degbero odun elomi o ni gbo subo sibe sibe na oba le ki ola o ni adake o ni fadhakir e sa ma ranti na ni e ma ba won so eri aha innama anta mudhakir isi anabi isi awon afa isi awon duat ko ko jage ni ki mo pe awon eyan lasta alaihim bi musaitir ani ma so eni kankan ai so lopa ai se hisba so e ba won soro un so mo bi fa inna dhikra tanfa'ul mu'minin so you not tell us here awon tolo ba le gala ba fe ni lo lo won yo se lanfani so ama so na ni atawata atawata ngo olon je wulu fun ama se ni balejo fe ni ko kan le qiyamah ta yimbi olon anabi na tolo ba le ke oran to ni ko jise si so to fi lawon ti won gba se lowo e ti won jogun sayi lowo Allah masa ba se lekun ke fun awon afawa to di awon sahaba tabi'un atba'u tabi'in gbogbo awon afa olorun yen olorun saba san lesan dada gbogbo awon ti won ko wa leko olorun saba san lesan re awon ti won bi wa olorun saba san lesan dada awon ti won be olorun ko ba ke won ni ke tayi o se wa ni ke fun won ko mo se wa so wa di na fi ju won ko mo se wa ni pa san fi na won awon ti won ti lo oba le ke lawon saba ke won ni ke tohun e ti wa ta sinu ke lawon saba fun won be la hawla wala quwwa illa billah gbogbo awon ti won ni wo lori wa ta je ni gbese olorun mo saba san lesan dada la hawla wala quwwata illa billah to ba wa je bi awa na e ta se yi olorun ko je ka mu dele olorun ma je bo sorun lowo eni ko kan wa
ma je pe su pada ka eni kokan wa ibi joku titi lanfani lara wa olorun sa le ku nbe olorun sa wa le ku nbe olorun ko wo lo ba ti o pe lillahil kamal olorun lo perfect oba le kele abi to mo ni e le perfect manu aye ti o fi ko yonu wo olorun mo sa ma wa na di level na la hawla wala quwwata illa billah to wa wajebe afro na ko si bi dhikru talbisi bilisa ala al ibadi fil ibadat alaye bi shaytanu se ma o bo iruju po fun awon olujose folohun awon isa fa awon isa ma kewu be ni so be na se ni we se ni we se philosopher o sina falasifa o sina wa udaba o sina wa ulama o sina fuqaha awon sa se gini ma ba ti ba gbona ni gini ni a fi se olohun awon julo se olohun ni la wa jama to ku so ngba to wo shitan ba te awon ti won ja fa tun bo ti ri won mu ejo ma balun nas wal ibad ki wala do ko to je ya tawo se tawo se dai se ba won fa tawo oke to ki wala ro pe yo ma sele aso die ni jelo ade salaye wi pe ninu ona ti ma gba mu awon eyan oni al jahalu al jahala ay makan nipa esin boyo ba ti mo kan nipa esin yi mo kan re nipa aye na o le mo sanfani be re to ro ko aye ye ohun ki lo fe fe sin se na ah ibi to n gbo de yi e dagun kini esin ko tun wa se nu aye ohun to wa lo ri pe boya esin body gan lo je fo ko da rawon ti mo so esin gan lo da wa gangan ni wala aye esin gan lo ko wala saye awon ti pese oro won odun de pada keko ngbo baya nipa to baya so ai dan kan mo nipa esin yi o ni ogun akoko ti shetanu fi ja opolopo eyan nte yin o ba ti mo yo ro lu so nte ba ti mo so a mo aida ka le safun a si mo mo daada ka le ba se so ibi ti o ti mo nbere wo leleyi bẹ́ẹ̀ bá ti pé kò ní ìdí kò ẹ̀sìn kílẹ̀ ń fúnra ẹ̀sìn kò ní ìdí wàhálà ma hasana dina wa duniya idha jitama wa kí ló dáa bí kọ́ lóun fún èèyàn lẹ́sìn kó tó máa fayé sí i ṣe ni fún tọ̀hún labaraka allahu fi duniya biladin ẹ̀dàkùn albarka wo ní bẹ́ẹ̀ ń bí ayé tí ó sẹ́sìn bẹ́ẹ̀ ẹkún ni ó padà gbẹ̀yìn wíwẹ̀ ọlọ́run mọ́fẹ́kún gbẹ̀yìn ayé wa ogun ta ni laye na pa ta yan yan se be yin so ba igba ti ma lo ni eri e yo da hala na ni lo ti e ni e ita mo dele ti o tele wa dohun ohun wa la wa fo de gbere mu la ni onidi alo ni soro wa laye nigba ta ko ra sinu soro tan so ona to gba mu opolopo na ni e atogona to gba mu opolopo awon eya o ni al jahala al jahal aynima nipa olohun nipa aye nipa esin ati ru popo lo wa la fi se a ma so fun wa pe se bibi kan la tin bo tele kini mo ta ni nipa anu oyun ta ti gbe fun yi osu ta gbe nibe ye mesan ni abi o to bi aboju be lo kila mo npe kede ka wa bi mi ati ninu tan ninu oyun wa ni se pe ka wa so ba so ninu oyun emi ati yo le so kan pa now o de survive o de waye e to mu wa survive ye o na lo mu wa survive laye nbi a ma da ye agbonjo olohun lo ka to denu ibi kan la wa na o ibi ta wa yen se ma tin le pita e halata ala al insan hinum min ad dahr lam yakun shay'an madhkura se ko ti ko yala o ma ni yen ni a ti lo ko jari ni igba kan to je wi pe bigba ni o bo ti gun to bo se kuru to lam yakun shay'an madhkura emi ati yen o le ranti a le so gan pa e be a de lo gba yen ri ko ja nbe ri kemi ati to di atolara baba wa ibola wa ngba na kila se bi kan ta wa ngba e ise kila se me ogbon kila lo fi survive to je pa wa la dara baba wa nu ato ogbon wo la lo to je pa wa ninu oye millions of cells tinja lati bo sara aya pe mi ni ma se kini ni ma lo fertilize egg yen to je kemi ati la wa bo sibe ta fertilize egg lara aya ninu ovary ejo se mi ati yin la fi ogbon se yen pe awa na ni ki
o je pa wa Allah ta'ala isin kan ye sogbon ti wa na ni inta won so yi balawon ba salaye fun wa ta le ti o ba mo laye ino se fun mo na la mo mo leyin amon kan mi mo alugba e ko je na o nipa temi ati yin o gbon asaye araye se se ma bi omo lere nu oyin pe ijo ibi to wa yi se bo ni bi se ri ni ah ko si bi kankan to tun tobi ju to wa yi lo laye aye gba o ni bi ko si to fe se to wo se ninu oyun emi ati ndaye tan ni se bayi yara ko gba wa mo o di yara meji o lo di ile emi ati na gba bed 3 bedroom flat ko gba wa mo be ati lo bi kan to ja pe olorun lo mo ye inu bi ta lo yen ti wo ko sinu yara yo kan oso aboyo ti o le duro yara kan oso ti o to wa mo ta ti pe be life to bi ju laye pe bi ko to bi ju lo mo nigba ta nlo njo na bo la se survive sogbon ni wona la fi so so ko ye keyin o gbonjo olorun oba re lo antara wa je ni nbo ara nso wa to wa da yin nisin o wa ri o wa nbu olorun ibere ti ene gbe ta olorun o si wahala olorun pada fi ara re ho o me tin je be e ti ba wa fa ni ndo la mu to ke mo bo fa le yan kan won kan po wale ni oba tin je olorun fun ara re yo fura re ho o wa do lomo so en ke ko ni boss mo ni so o ni ma so bo to mo pe ah olorun na di njo lomo awon kan ti be la ko ta ni njo lomo firaun o de mala ko mini ilangi ni go yeri a ma se pe olorun mi nbe ato se mi yato fun yin ni olorun ni ko si wahala a jo mo pe kini oba kan to ni gbogbo aye to ni wo na mo atola ti be lowo re yo wa so to nje fo ngbo olorun so fun fun e lo je pe ah amantu billadhi amantu banu israhil olorun ti won so na gbagbo olorun ti bo ala o ti late so eni ba nbe ko ta olorun ti o ba ti ye olorun fun e ran han je ka olorun fun ara e han o wa ro ko le ko je olorun lo so ai mo kan o ni ke lo fo wo se lo pade o ba ti e je o si de gbere gbere odu taye yo ti baje yan toro gbesu to kokko fi ja ere ti o ba ti ni imo nipa olohun to da ti esi ti se niye ai mo kan ogun la ni o fi ja yan so ona kokko re to gbagbara aye mu elekeji na ona ta wa so ile eyo ona kei na o la fa wa nyo won yo ona ona to gba mu kere awon olujosi fo olohun papa julo e ti je pe to n kirun ga tin sin olohun sugbon je pelu kini pelu ai ni imo toto nipa ti se ni fi nsin shetan o ni fe je ko ri ise yen mu dele o so fun wa nipa ona run ambe ke ju yo je pelu mi nipa ti o ba salu wala yo ni eru ni wa ni ko fi salu wala ko fi se le fi la fo olohun eru se no ga le mi se ta mo se eru wa nbe a o ko nu pe ka ka so pe eyan le lomi o fe lo o fe ko fe lo ka so mi seru men dal se ta ya mo seru wa nbe o de ni ay maka be elomi wa se be for years pe ba sa lo wa la pe ah wo fun mi na fila ye a je bi dani so ko da wa to ba se eru lo fun ma se alwa la eru oju aro fun ma sa lo wa la elomi ani na fila tan fun o wo ni ko mo se o gboro wa wo o wo mo lo abi lo se na fila solo ni se mo abi se ipo won ai ma kan bi ti o si olowo edi nu yo ma se lohun yo si ma sofo yo ma te sofo ai ma ye be lo wa be ai ma ye be oko to polo ko be oko lo ko be bi tin se nu si lo mo lo pe ah o si lorun maju elomi o se na fila lorun ago ko ro ni o ti ji yo se na ti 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 o bi da wa ago merin ago merin ni o wa so ko ni ki aso ba ke wa se ko se mese ki se pe a wa ye be lekan yo ti adi gogo gba pe ba da go mesan aro yo wa yo gida ni yo wa gun gboro ba bi pako ni lo mosala sinu la go mesan aro ke lo de te pe ba ni ah mo se fe la lo lu ni yo ma yo ni mo ma dun pe ah se de yo mo re te ka so ba ni je mo bi de ni re na ha de ni ni ba ya mo kan pa yin lo en yo se a fi ere da oju se joju owo nu ibi ta ma ke bi so ibi ti inu irun kiki bi ta mo kasi ti o ti o kolo webo na pe jibo ta fun ara ni ose to ko ni ose melo seyin ba kana fu adikru talbisi alaihim
filisitoba wal hadas bakana ni shaytan mo duro sibi kato kato kakaka kato saju no papa shaytan mo duro sibi mara at-taharo al-istitoba at-taharo wal hadas ibi mara bi egbin esu mo ndogbon tun go sibe fi base eruje se ko fe mo ra ku nbi afi ko le fi sin lohun ni esu mo ndogbon na wo so mani yan be ti o fi da se eru ti o da kan eru lowo na woni mo ngba afani min zalik ninu eleyi ta so yi nibi mara nibi egbin o de pe anahu ya amruhum bi tulil maksi fil khala esu ndogbon esu ni o ma ko si yan ti pe baba tin lo si toilet to be lo to bo fe lo si gbanse ora mu ki apc boy ti ko ma gore ko le pe nbe dada yo wa de ile igbanse yo wa pe fa ele mi mo ko film lori lori igbanse film lori igbanse ikun nyomo nyomo se to ran si yan leti ni ma fa ko le ba pe nbe ibe se pe yan ti ma joko pe n to fe lo se se ganbe ti ba ko yan ba ni je di ke se ti ma pe ti lo bi ku nbe tori ko ba tin pe lori igbanse o tin ni jadi jadi ni ya ro tin se o tabe yan pe lori tori to won mu to bayi ni wa to to ni wa yun di to yin yun di arun ti be la ti gogore ni abi nkan mi ti me la re ni e ke se ti ma gba si ku re pete so yo awon lo pe o lo si ile o lo si ile ile egbe yo ti wa mu ra bi o se pe nbe dani yo ma ku o ku pe lori kene lori lori ibi to lori lori ibi to ti se igbanse yo ti wa ko si nkan ri se dani yo mu video dani yo mu film lo ngu ngbore lo ti wa joko be pa shetan le ma ku o si yan ti debe ninu talbisu iblis oluwa kenyo ma pe ni ile egbe we to ba ri pe mo se be ko jina si ko kesi nibi ta ba de ko da ko afa ni ya to fun ko shetan si ma dogbon je ke yan tori pe emi ati ma ti kini ti n ba le egbe rin to bi je pe ni se olodun fun aladua ta se ka to wo inu ile egbe ta ba ti wo ile egbe ese o si ni ke be wo be o ba ti ku bi ese be fa te wo be ni ese adua ta ma nse ka to wo ile egbe اللهم إني أعوذ بك من الخبث والخبائث نبو مي من الفقر ومن الشيطان الرجيم في قاريه سو ايوا وي غبا سو سي ونو لي كاتو ولي توري بينو لي اغبي با با سي كومي اوا رجن لي كني ني ما اوكوباي ولا با راجو كتا با جو كتا با كومي هو قدا اي قدا جو ما ناجوني سو اما سي بي يا تو فون يي يا تو فون رو وي وي لي pekete bi yan ti mo njoko pe tori awon ti lo be wadhalika yudil kabida bakana kenyo ko kaka lori pe nse igbanse abin into ama ko inira ba edo liver wa e ma se kini e ma se jamba fun liver e ma pe lori pe yan se egbe e ma se jamba fun kini liver iyẹ edo so aba ni wa ina ma yamba ri an ye kwada bi qudar ba ba ti lo le gbe o gboro ni iwon tun iwon si ko gboro peju e si gboro so wa se won awara jade won awara jade lati to ko mo to tuku sara o jade lo un rara o gboro ni iwon tun iwon si wa menihu min benu awon yan ti se tonu ti dogbon ma un dogbon ko si leti man yaqu o to lo di ko fe se o fe to ni o yo ma duro mo yatanahna yo ma wami yo ma fiki sorry yo ma bere yo ma loro yo ma mi yo ma fi yo tonu wa yarfa qadaman wa yahuddu ukhra bi se ngbi ase ko kini mo gbe kale lori pe nse kini in to lowo ni le agbe wa indahu annahu yastanqi bi hadha ito woni pe bon se nse o fe ki egbe ito to nto ko ta si oni ara nigba ti nto lori iduo nto lori iduo wa kullama zada fi hadha nazala albaul bi se nse be ni kini ni to se kini ni to njabo bi se njabo ni kini ito ma ta si lara wa bayanu hadha anna almaha yarshahu ila almasana wa yajma'u fiha eno ti ma se le ba ti se ba tan yo ba ti fara bale to papa pe ba ti le ma bere to n to da pupo oni ki okunrin se kini ko ma bere to
koma bereto on lo da julo on le yen gboro gbe ati ma se ti ba ko te fe to si yen ke ti ba se ke boya be o do se ke ba tun bere nbe o tun le fi ka se yan so agboro gbe ati ma bereto lo da julo ti ka so pa fe ma duro to lo so eyan ma nbere to ni so ile ta wa wi afani ti mo se ni pe ito ma on yo korajo sinu bladder wa ama korajo sinu bladder iba se ko bi ti mo wa nanu so fa idha tahayya al insan lil bawl to ma ba ti wa ba ti wa di pe o se daada o lo fe kini o fe to kharaja majtama'a in to ko ja sinu bladder yo wa jade yo jade tan wa pa ko bere yo jade tan yo jade daada tan fa idha masha wa tanahnaha wa tawaqqafa rush'a shay'in akhar baba ko tu aduo tin mi lo mi bo tin duro imi o tigi tu para tu para sino blada e mo se duro to kuni to tan to fi kin ti o tu bo so si kini inu blada re pada fa rush'u la yanqatu so kuni duro bi se so sinu blada pada ye to be para si kini sino enu o ma kuni enu ile o ma kuni ye koni stop to ba pe in duro ni nfi ni o farabale ko farabale ko bi tantan to yo ni stop so koni so ba tantan aba wa inna ma yakfi in to yakko se ni pe an yahtal ba ma fi zakar bain asbu'i thumma yatbi'u lima a in to yakko se pe to ba ti bere be yan to ba to daada tan to re ko ti tan so o le wa di de ke ni ko gba nkan makun re mu ko fun daada tin to ba seku to ti sesinu re ye ko jade wa ti wa le fo fun to fun jade ye wa se fo giri yo wa fo mi san yo fo mi tele nigba ni o to da awon ko lopo o ba tin na bayi bi pipe suru light tan na ni o se yo ro mi si ya yo gbe be to ku ni ro sinu ara yo si lo wa fi kirun ba yo si ro ko nirun ogologo be ni benu oku be ele bi ko ma feel pe abi kan si tu se ku saro won ni aba ko ni kiem to ri ko bo se ton bo se duro ton ko tan ko farabale so elei enu gbe shetan ni o ti fi ba se ru je aba ke latara kini aimo bakan na wa meni munu awon na awon eyan nbe na fe pe awon eru sin olohun yi to je ku shetan mo na wo si latara aimo man yuhasinu lahum musti'mal al-ma'il kaseer nto je ko won ni pe ke yan sa ma lo mi yi ka ma lo mi lo ku lo ya ngba ta ba ngba ta ma fe taba taba ni a ngba tu mo na la ma lo mi yo ni ewo ni ngba ta se bi o so mi a wa ni ma lo mi daada ti o ma lo mi ya be a kwa da bo nbe isrofu nbe nu mi lo na koda fun josi yo ma da mi yi yo ma waste o mi wa inama yujizihi ba'da zawal al-ayn sab'u marrat ala ashadd al-madahib afa ani e en to ya kas lori ele gagagan en to ti to ya ko se laye igba to ba ti le fo igbanse ye abi to ye ba ti ku to fo ito ye gangan egbin ye gan to ba ti fo ku o o ti e wa poju ni wa fe mo da mi si pe mo fe mo fo nkan mo ko re mi o ba da si 1 2 to to 3 4 5 6 7 madabu to le julona madabu kwata o lo so pe ko da mi si le meje e to le julonu le ma je pe o ti fun nkan e jade lara re e to le julona madabu so o ni pe ko do mi si kini le meje ko san le meje 1 2 3 le meje e lo si le julonu ogbo e awon eleyi o ma da lori ya ko ti e ni loka ko ni nituma bi awon si ta bole ni o si le ya to my waste you me so iwon to iwon si won la man se na bo ba fine stamal al ahja ka sa pe o kuta le yan lo ke se ko lo mi o wa pe stage moro lo ba se to lo kuta eri fi ma lam yata'adda al makhraj fu do ya pe ke se pe egbin ya ke se egbin ti ma to koja bi to ti jade boya igbanse ni ki o te se ko bo ti boya e ti bo ti late ni kini yan ti wa fan kaakiri ara so e pe yun yo sa mo fukuta so ko to ri pe yo ona ti of sikini ti mo fukuta so sikini o ti po ama
kọlọrun je iwon ba bo se ara be na ni kini ke se ko tin jade bo ko to wole ta so ko ti ta si ara o ti yi ka kiri ara iwon ba bi ti egbo ti to ti jade to ti to ke se po modele inu ta gbo sora fun na niye ki gbon se ti mu yan dele abi to ti mu yan dele ke yan to wa lo to eyan gan le o le bust bladder are bawo inu ti islam ti o so fun ma pe ka jina si o ni ka ma delay tabawul tawu tabarruz ka ma delay to abi igbase to ba ti di bo tin bo lo to ni so to ba je pe mi en to je mo so lo to nke bo se mo lo to iwon ba ori nkan makunrin na ni kene na lo fe fi okuta ye koro mi abi to okuta gan lo fe lo so okuta lo fe fi clean e iwon bo ori nkan makunrin na ni kene ti ngba ti o to tan to segun si na lo fe clean so awon fa ni yun so okuta meta se kene oti to but fala koko to fi clean e ekeji to fi no dada egeta to fi lord otito to ti pe kini yen ke se kini yen tun jade mo to wa ti pe kini yen ti jade tan okuta meta 1 2 3 otito so afani is aqa bihinna to ri pe okuta meta ni kini o na ni mo je kini ki awon egbin yen mo ju lo ki awon okuta ti jegun jade ko mo ju lo meta ti to suwa gba yo meto ka te wa gba to se meta tan ti o ba tun da ko to ke fu meji le ko di marun ti o ba da ko fu meji le o di meje ati be be lo ti o fi wa tan da afari wa man lam yaqna bima qani ashadu bi ere wa je pe n bolon se wa salaye nkan re pe koni di ke tun lo mi lo kulo na o lala o ba ko me le ba fe lo te ba ti le ti ibi ta gbe wa ba ti le te gbe ba egbe gangan ti ku o nbe so o poju pe to le ju lo pe ah mo ta ba won eleyi tun le skulo to ta won eleyi le die o lo ni ke bo mi sile meji o die pe ba ti ka ba pe meji o to won lo to le ju lo ni so pe ba o pe o wa fe o to o fe ki to o ju ba lo ko le ko ma da si ko ja ala so o ti se kini ko gba ti o fi se kini to fi olorun ba le ki ola mu wa nu pe ba wa se be fa wa mubtadi' shar'an a je pe o ti di aladada le nu so in ti islam in ti olorun so ta nabi so o lo gbuto fe ma si nu so la mo tabe ko ta lo fi olorun wala al muwafiq la ko jo ko fa se ko nge dada ko jo so yen la bala pa wa fe ti ta wa fe se egbin wa fe se imara ti se tonu tun dogbon tun na wo so ma niyan nibe e de pelu aka ko pe ko gba gbe adua ti o se wole egbin ti o ni ranti mo pe adua kan yo so pe so sa adua bo sa da wo ni ranti adua ti o se to ba jade ti o ni ranti mo bo ti kere to ti ogun yen elomi gan o tun wa mo ko de fe mo pa de gbo se ma fe wole egbe ro la mo se ko mo ko tun fe mo so o tun wa be tana ito yala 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 bo se yala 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 ba ni to ko farabale to be lo tun fa se ju sinu kini sinu fifo so awon kan wa yi la fa salaye be gbogbo nkan ta ka le won yi ninu bi tesu ti man dogbon ko wo bo omo niyan ni ijose ko le ba ba je latara al jahal al jahala aima aima oni so do ai beke gusa fa so ko manao bakana ni bi ta fa rajuna si lodi o ne zikru talbisi alaihim fil wudu inu al walaga shaytanu o tun fi ke fi awon eru olohun tin sin lohun lembe atuma dogbon kowo bo alwala se ba ke to ti bere ni bi beyin ba ti ri egbe fotan ti to ba ti da lara pelu pe eyin farabalẹ to tori pe esu ti kini o ti get ye tito tan lara teyan ba lo face alwala ko ni ni alwala se pe gbe kini egbe nbe ni ara re o de ri pe o ba wa ri mu ni bi ti ko se imara won ye wa lo du si bi alwala ko ba ti di baje bi egbe owo ti tenu bo to ka mo sa ayo mo kirun in kiro so fo nu olo ko la wa me so wo pe a ile get ye o nbo o ti dabo ni bi imara ibi alwala wa nko iman na wo si be na afani mi ni man yulabisu alayhi bin niyy fi niyya فتراه يقول ارفع الحدث ثم يقول استبيح الصلاه ثم يعيد ويقول ارفع الحدث افاني بين او ما تي بي لاتي بي اني يال ولا نتي ما مو الومي لا ترى ما
kesi ni ma se ni pe ke ma se pe na we tu kini kan wudua farila lillahi ta'ala ta'abuda astabi kini bo be ta ma wi o si ntin je be bo ta ba no ya ni na we tu na we tu wa na lo wala ko si tin je be ni jo ni ni jo o la aba bi nkan ti mo njo na ni bi aipo yi mo ore na o pe oke ka won ti muslim le mo pe ise nbe ninu islam pe islam e si ise ni mo wa lo ko gbo aniyan awon ni won se ibtida o gbo awon aniyan won ye pe ba fe we aniyan to fi we ni aniyan alwalari aniyan o wa de bi bayi lo sa lo aniyan alwala aniyan ruzuri re ti asuri re ti we janaba re ti we nifasu re ti we haidu re ti gine kan re so elomi lo tori we won ataniyan do po pe ini muslimi wa le o we la ma ra ya di wa niyan elomi tori e ti o to o sa ku onu esin to si esin ma ti o kirun mo aniyan gan ti poju jo lo wa mo do aniyan bayi be o si lara e rara aniyan la pe kina pe la niyan ni intention aniyan la pe ke te mo fe nu wi afani wa sababu hadha talbis al jahl bi shar'i in to sbatan ya ma boss de pe aimo kan pelu ofin olohun gan pe ke gan ni lana ta fi ma ma niyan wa se na we tu ta ma wa niyan le na pe kan la niyan tun wi lenu se pe na la niyan ni yo ba na ni ke la niyan yen ni pe en to ni en ti o ni so jade lenu so je ko wa tolohun kan ni lo mo ni yo ba na pe la niyan na o a si pe loko yen a tun wa lo pariwo re jade a tun so lenu so aimo kan lo fa ti do fi rawon eyan won be o ọpọlọpọ lórí ẹ ti jẹ pé ibi tí ìtọ́ ti mú nù tí ò ráyè tí òjò rẹsìn ṣe irun gan lè jáde gbogbo àníyàn tẹ́ mọ̀ dangan ẹ wo ńgbà tó ń bá mọ̀ ó mọ̀ kí ni tó tẹ́lọ̀ mí ò fi kéto ikú nù bo ẹgẹ́ ẹ̀ tiẹ̀ nìyẹn. Fún wa nílẹ̀ á nàní ìyá abẹ́lẹ̀ kọ́lù bẹ̀lẹ̀ abẹ́lẹ̀ lafu àníyàn ọkàn ní gbé kèé ṣe ẹnu kèé sọ̀rọ̀ ọkàn ní àníyàn gbé tí má ti gbá kéé pé mo fẹ́ lọ ṣàwàlá so àríyá pípẹ́ tí mo bá gé o àníyàn lọ̀lá ti ń bẹ nú ọkàn mi bẹ́ẹ̀ ni àníyàn ti kíni ní ti ń bẹ ní ọkàn mi sáà ní káàrọ̀ lákì ń lọ sùn mo fẹ́ fi kírun ni àníyàn ti wà ń bẹ̀ kò ní di pé kẹ́kàn tí má sí ẹ̀ bẹ̀rẹ̀ allahu akbar ẹgbẹ́ kẹsẹ̀ dada ẹ̀ ṣe àlùwà láàyè ẹ̀ ṣe tán ẹ̀ wọ́n ti allahu akbar kẹ́ ẹ̀ má kírun yín lọ kẹ́ wọn nùrùn kò yín ṣe tán àmọ́sọ pé ẹ̀yàn ẹlòmíì tó wà tẹ́wọ́ báyìí mọ́ mo ti fẹ́ ṣe rùkú kẹ́lòmíì tó ṣe kíni kó tó dà níyàn tán yóò tún máa jẹnu ẹlòmíì gan àdúrà ní bá ṣe ọlọrun jẹ ori mo fẹ kiri fun ọdá kan gba o gbogbo àwọn ti n bẹ nínú àjọ ọlọrun jẹ wọn sórí rẹ o ọlọrun jẹ adé báwọn aláìmọ jẹ gbogbo wọn ṣẹṣin mi lé àníyàn ìrònú ń dà wo níbi tí nǹkan sì á dé àtàlà àyè màkà kódà àwọn àgbàtà náà mọ̀ tí wọ́n mọ̀ tí wọ́n rí báyìí lẹ́gbẹ̀ẹ́ yín so eléyìí ò ní di àníyàn ìrònú àníyàn gbogbo ìjọsìn pa wọ́n fọlọ́ pátá ọkàn ní ń gbé lẹ́yìn iṣẹ́ hajj ló jẹ́ wípé tá a bá ti dé mi kọ́ tá a ti gbé wúrò mi láti sọ wípé labẹ́ka lọ́húnmá hajjan àbí umratan wà hajjan tó a rọtí rọrùn so wà yóò dàní àdìlẹ̀ yóò dàní yẹn bẹ́yìn iṣẹ́ hajj gẹ́gẹ́ máa ń dàní yẹn wà tó rọrùn labẹ́ka ló bá dé wọ́n lọ́wọ́ mo jẹ́ pé rẹ fún múra àti hajj mo jẹ pẹlẹ fún hajj bá jẹ múra nìkan mo jẹ pẹlẹ fún múra tábà débi nǹkan tó láti wà nù aṣọ yẹ tá a dà níyàn òun láti máa ń pè é gbogbo nǹkan kò ní ìdí ìnáwó ẹtù kankan mọ tí hajj náà kò jù bá ń lọ àbí ọrọ méjì àbúrò mẹta náà ló wà ń bẹ tí ó dà yẹn láàmú àmọ gbogbo tó kù ọkàn nìkan ni làníyàn wá ń gbé ọkàn làníyàn ń gbé tí hajj kankan ti pẹ́ ní apàdé wọn yàwó jẹjẹ ọba tó ń bá segini tó ń torí ẹ lọ ó ti mọ ebi òun ló pè ọ so ọkàn àníyàn gbé fatakalufulawuzi amúnúńlá yòòtà ju ilé so ìmọ̀ wa gbé àwọn ọ̀ká wa lọ kọ àníyàn jọ fúnra wa ẹlòmíín wọn bá kọ́ di mùsùlùmí náà bó wáyé pé òun fẹ́ bẹ̀rẹ̀ sí ní kírun mùsùlùmí ni àmọ́ èkìrún tẹ́lẹ̀ àwọn afẹ́ kírun ní sí pé àtọ̀ ẹ mọ̀ wá sí nǹkan báyìí mùsùlùmí ìwé àníyàn ni ọkọ lọ wa kọ́ dán yóò kọ́ fi ìrún lẹ̀ kò ní kí yóò lọ fi mọ́ǹtì ní òfin máa kọ àníyàn lẹ́gbẹ̀ẹ́ dákun mo ti pẹ́lá kí mo ti rí àníyàn talùwàláhà ó wà kọ àníyàn ti kí ní báyìí for mọ́ǹtì kan akínú àníyàn ni wọ́n wá káàkiri so àfáà ni abúrúńlá yìí tó tájú ilé yìí àníbùkátà ṣe àníìdíyẹ
eri suma la maana le tikro di love ko koda ko tun ituma ka tuma asa ma repeat ti ti kini to ti wa lokan wa te tolo nde ti ma olo la fe kiru fo wa ti ninu wa ni to ti rodi wa ka to ru pa fe ki o ti ma so ha so ye la bala be so wa ni wa minhum man yulabisu alayhi bin nadhar fi al-mal mutawaddih bi fa yaqulu min ayna laka annahu tahir eri wa yaqdiru lahu fi kull ihtimal ba'id elo mi obo do sa wala ba ti ko ri bayi to wonu akitan bo boya to bo mele bo fe bo me gan yo agwe wa so mi na si da bayi ibi to wa baba wo le shetan o e mo pe eyin ko se ti e fe se eyin to le se yan ni ibi to fu sikini sa wala wo ni e mo pe so mi si mo bayi ibi so mi yi ma ono ero so mi ma ni kini ni ojo ko si ti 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 ta si ko ro fi lo mo lo abi to ti ki jamaatu o le ma do menu ko ri mi boro pe sa wa o mele sa wa lu bayi omo to je po ti ba na sa wala ti se po ri irun abotes ba mi oju ro yi pada omi na ni ko ni kolo mi ki lo mo mo kan fin si eleyi ninu iruju shetanu lo wa o seyin re ni case e ke ma wo pe omi wala so mi o si da bayi so mi ya mo bayi se mi o le lo be ni no iruju shetanu ni a ma fi ya da lo mi ro to je pe wo fi ki jama ta ma lo Tio ma wo ju omi abi mi o fe gbe omi ami o ti a fe gbe bayi so mi ya da bayi wan wa fatwa wa ta fatwa shar'i yakfi so ofin olohun se ti to eni to ba ti nimo nipa esin eri bi anna aslal ma'i at-tahara ipele omi mi mo ni na gba to gboro yin meta re o ti o ba ti le change color o change taste o change eri ba ni kini o do se kini o do re o change so ba ti je lati ribe omi wo to wa wu nbe sa wala koda ke kan wa la nipa te ti tu soju yin yen olohun ti ba pe olohun o gba lowo yi ke wo se gba na mo me ke se gba ba sa wala wa mo me ta ni ah wa je pe omi to mo le ko si nko pe yan ti amu won o ri agbo mi tele o ti je ke se gba ni omu na bu enu ko tu pada ni so ko si ewu ti nbe mi omi to sa wala fun o o ni ewu kan la wala tori pe ke so mi to mo to gbe mi mu da enu yo ko tu le ni so bi yan sirin yan labala ben yan fani fala ya fala ya ni yutrakul asl wal ihtimal awa ni fi pile le pe o mimo o ka wa tori yi meji tan se ka wa lo fi to je pile le pe mimo ni omi ama gbo to ama emi nka bi se le yo o ti bu mi je mo nka bi so mi ko se kini ko ba omi je ipile ni pe omi mo fo jos so oba aleki ola kola anu kini ruju shaytan ki o ma fi bi ati sinu e sugbon ti ma woru awon ta elomi o pe ah this awon kan wa trivia awon trivia issues la wele ko na ko lo ko ti bonu ya elomi nbe nu e ti o ti bo o eni ngba ba tun suwaju la ma ma pe o se opolopo eyan ri in se opolopo eyan lowo be ni yo so kini e di meji fo ni waswasa e ma ro ni se pe omi o da omi o da omi o da e ma danu yo ti bo pe omi gan ri baka yo ma danu ti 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 ko si ni ba wori jama ki yo se ba se lopo lopo ro yen e ma pe aba ya ti kra pe ti kro mo ti en se kini ko de le so pe ti se ore be ni baba wori se gbon amaye e be ti ba se le ri e mo so oba le ki ola ko la ko ninu awon ite shepon ko ma ja bonu kun e lai lai ko ma je ori ruju ko ma je o ko ma je ofi ko ma jogun e lori enikan kan wa ko ma fi ori ko ma ba jo sen ti wa je ko je ari modele la hawla wala quwwata illa billah subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.